Aláròyé máa wí o. Ṣé ẹ ti gbọ́ pé ọwọ́ ti tẹ Peter, oníṣòwò egbòogi olóró tí NDLEA ti ń wá látọdún 13 sẹ́yìn? Ní báyìí, ọwọ́ àjọ tó ń gbógun ti gbígbé àti lílo egbòogi olóró lórílẹ̀-èdè yìí, National Drug Law Enforcement Agency (NDLEA) ẹ̀ka tìpínlẹ̀ Èkó ti padà tẹ afurasí ọ̀daràn kan, Reginald Peter Chidiebere, tí wọ́n ti ń wá láti nǹkan bíi ọdún 13 sẹ́yìn báyìí. Ó ti wà láhàámọ̀ wọn níbi tó ti ń fẹnu fẹ́ra bí abẹ̀bẹ̀ lórí ẹ̀sùn wíwùwà tó lòdì sófin tí wọ́n fi kàn án. Aláròye gbọ́ wípé ní nǹkan bíi ọdún 13 sẹ́yìn báyìí ni wọ́n fọwọ́ òfin mú un ní pápákọ̀ òfurufú Muritala International Airport tó wà nílùú Èkó, tí wọ́n sì fẹ̀sùn kàn wípé ó gbé egbòogi olóró wọlé. Wọ́n fojú rẹ̀ balẹ̀ ẹjọ́ lọ́dún 2013 tí adájọ́ sì gba béèlì rẹ̀, ṣùgbọ́n èyí tí ìbá fi yọjú lásìkò tí ìgbẹ́jọ́ rẹ̀ máa wáyé ṣe ló pòórá mọ́ àwọn agbófinró lójú, èyí tí wọn kò fi láǹfààní láti lè fojú rẹ̀ balẹ̀ ẹjọ́ mọ́. Láti ìgbà náà ni wọ́n ti ń wá a. Nígbà tó máa fi di inú oṣù kejì ọdún 2024, àjọ náà tún fọwọ́ òfin mú àwọn afurasí ọ̀daràn kan tí wọ́n fẹ́ gbé egbòogi olóró wọ Nàìjíríà láti orílẹ̀-èdè South Africa. Ìlú Èkó lọ́wọ́ ti tẹ àwọn yẹn. Lásìkò ìwádìí tí wọ́n ń ṣe nípa àwọn afurasí ọ̀daràn ọ̀hún ni wọ́n ti rí ẹ̀rí gidi wípé Reginald Peter Chidiebere táwọn ń wá ló ní ẹrù òfin náà. Wọ́n lọ sílé rẹ̀ kan tó wà ní ojúlé 16 sí 18 tó wà ní òpópónà Reginald Peter Chidiebere ní Àgọ́ Palace Way nílùú Ọ̀kọ́ta nípínlẹ̀ Èkó lọ́jọ́ 19 oṣù kejì ọdún 2024. Wọ́n tún fọwọ́ òfin mú àwọn kan níbẹ̀ náà. Lẹ́yìn náà ni àjọ ọ̀hún gba ìdájọ́ kan nílùú Èkó wípé kí wọ́n gbẹ́sẹ̀ lé àwọn báǹkì gbogbo tí afurasí ọ̀daràn Reginald Peter Chidiebere ń lò. Níwọ̀n ìgbà tí kò ti rí owó ná gẹ́gẹ́ bí ìṣe rẹ̀, ara bẹ̀rẹ̀ sí ní nǹkan kò lọ déédé fún un mọ́, ló bá wá jọ̀wọ́ ara rẹ̀ sílẹ̀ fún àjọ NDLEA lọ́jọ́ 13 oṣù kejì ọdún yìí. Alukoro ètò ìròyìn àjọ ọ̀hún, Fẹ́mi Babafẹ́mi, fìdí rẹ̀ múlẹ̀ fáwọn oníròyìn lọ́jọ́ Àìkú Sunday ọjọ́ 1 oṣù kẹta yìí pé ọ̀dọ̀ àwọn ni Reginald Peter Chidiebere wà báyìí tó ń ran àwọn lọ́wọ́ nínú ìwádìí àwọn nípa ẹ̀sùn tí wọ́n fi kàn án. Ó ní láìpẹ́ yìí ni àwọn máa fojú rẹ̀ balẹ̀ ẹjọ́. Adéwálé Adéoyè ló ṣe àkójọpọ̀ ìròyìn yìí fún ìkànnì Aláròyé Online TV.